fọ́nrán yín dùn wò ó kọ́ni lẹ́kọ̀ọ́ ẹ ṣeun púpọ̀ elédùà ni. lóòótọ́ làwọn fọ́nrán ọ̀hún dùn wò ó kọ́ni lẹ́kọ̀ọ́ àmọ́ kó tó dòdìdí ń kọ́. òwe Yorùbá kan ló ní àyàngbẹ ajá dùn jẹ ṣùgbọ́n kó tó jiná ń kọ́. ọ̀pọ̀lọpọ̀ àìsùn iṣẹ́ ìwádìí ní ń bẹ lẹ́yìn àwọn fọ́nrán ọ̀hún láti lè má fún yín ní ohun tí ò dáa tàbí kọ́ yín ní kọ̀kúkọ̀. lóòótọ́ kò rọrùn àmọ́ kí la wá fẹ́ bẹ́lẹ̀dà ṣe. ní ọ̀pọ̀ ìgbà tó bá rẹ̀ mí tí mo bá rántí òwe Yorùbá tó ní bágbàdo ò bá tọ̀nà ìhòòhò ọlẹ̀ kò lè dún nígbà aṣọ. òwe yìí a mọ́ ọ fún mi ní agbára sí i láti ṣàkójọpọ̀ fọ́nrán tí ò ju ìṣẹ́jú kan lọ. ọ̀pọ̀lọpọ̀ àkókò ló ń gbàǹgbà mi. ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán láti kọ́ dànù. bẹ́ẹ̀ ipa kékeré kọ́ ni ọ̀gá mi àkànbí ń kó. wọ́n bá mi gbéná wọ́n kó ìwé wọ́n tún mọ́ bèrè lọ́wọ́ wọn lọ́pọ̀ ìgbà wípé ṣé lèyí dára ṣé mo ṣe dáadáa ohun tí wọ́n bá wè ní. á jò á kọrin á ṣeré nítorí bí ọ̀gá mi àkànbí ò bá fún un láyè ẹ lè rí fọ́nrán mi lóde o ó yẹ ẹ dúpẹ́ lọ́wọ́ alákànbí. nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ẹni agbe fún bó bá ti lóun ò fẹ́ àfi ká bẹ̀rẹ̀ ká gbé nǹkan wá tá a bá wá ṣe gbogbo wàhálà yìí tí ò sẹ́ni tó nífẹ̀ẹ́ tẹ́ ẹ̀ sọ wípé ẹ kú iṣẹ́ ń bẹ̀ òun ṣó nílé ẹjọ́ kan tí ń gbé yín lọ ni kò kúkú sí. ni mo ṣe ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ fọ́nrán mi tẹ́ ẹ̀ ń bá mi pín wípé ọwọ́ tẹ́ ẹ fi ń nífẹ̀ẹ́ tẹ́ ẹ fi ń pín ẹ̀ ní fọwọ́ òun gbọ́mọ sí ẹ̀ ní fi gbàwí ẹjọ́ lágbára Elédùmarè. ń ṣe àkójọpọ̀ fọ́nrán yìí ni mo rí àwọn fọ́nrán tí mo ti tòjọ wípé mo fẹ́ fi dá yín lẹ́kọ̀ọ́ bí oṣù 3 sẹ́yìn. lónìí mo fẹ́ fẹ̀mí ìmoore hàn ẹ má bọ́ wá ẹ wá gba ẹ̀wà alágbàdo kẹ́ ẹ̀ sì mú fe wá àbí kẹ́ ẹ mọ́ra dání tẹ́ ẹ fi gbé lọlé àti zobo tútù kan. bẹ́ẹ̀ bá ti wá gbà tí ẹ dákun ẹ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà wípé káwọn náà wá gba oúnjẹ ayọ̀ kí wọ́n sì mú zobo tútù kan sí. Àmọ̀kẹ́ yín náà ni o mò ń fi àkókò yìí sọ fún yín wípé ẹ ṣeun ẹ kú ìfẹ́ Elédùmarè ò ní fi kú tó yáwọ́ yà wá.